Eyan tun se cinema o tun po won pa won to ti ju lo oni fe ti aba logun oni mama ohun ni eje be ti ada o se lori anuga awo ti reti o saye mi eyan bi mo la mi bo mo si o ni bu lo wa e se ko su mo mi ni to si o tun ni ki da o bi bo ta ijo Wunmi Toriola sugbon lowo yi ele ilogun ton so lowo lowo ohun lo se kini egun wa awon ta duro yi tori pe o gba wa o owo ti ba wa odun odun lo mi wa awon eleyi o se ru bifo to ba ti gori atorise awon na bi eni ka won lo tewo won do ba ti ra won ti mi ni koro o ko mi ti so